Aláàfin aginjù, Aláàfin aginjù, Aláàfin aginjù, Aláàfin aginjù. Tó bá jówó ló fẹ́, ó ní kó máa jẹ́ bẹ́ẹ̀. Òkìkí ló fẹ́, ní kó máa rí bẹ́ẹ̀. Ipò ló fẹ́, ó máa jẹ́ bẹ́ẹ̀. Ọlá ló fẹ́, ó máa rí bẹ́ẹ̀. Apàṣẹ tó jàpàṣẹ lọ, Aláàfin aginjù. He is the fucking hero in our time. Aláàfin aginjù. Alágbára yé ẹ ṣe pẹ̀lẹ́. Nobody knows tomorrow. Alágbára yé ẹ ṣe jẹ́jẹ́. Nobody knows tomorrow. Mo lè pa, mo lè kún. Nobody go at me. Mo lè pa, mo lè kún. Kò sẹ́ni tó máa bí mi. Ẹ̀dá sáré àtìlà, ẹ̀dá ń sáré owó. Wọ́n ń para wọn, wọ́n fi ra wọn ṣòwò. Whatever you do today, ìtàn ní bódọ́là. Ara mi ìtàn ní bódọ́là. Tó bá jó ẹ má bọ̀, tó bá jọlá ẹ má bọ̀, òkìkí ẹ má bọ̀. Tó bá wù ọ́, owó lọ fẹ́ ni. Tọ́rọ́ ọ̀la lọ fẹ́ ni. Tọ́rọ́ òkìkí lọ fẹ́ ni. Tọ́rọ́ gbogbo nǹkan tó bá ti wù ọ́ nínú ọkàn rẹ béèrè. Ó dá mi lójú pé yóò fún ọ. Bàbá kò jù bẹ́ẹ̀ lọ. èmi lẹ ṣe é fún. Àìdúpẹ́ lọ́wọ́ dìde. Èmi náà ní ìwúrẹ́ lọ́mọ. Bí n bá ṣe ọ́ lóore ìwọ kọ́ mo ṣe. Ara mi mo ṣe lóore. Bàbá ẹ ní regret pé ẹ ṣe oore fún mi. Ẹ ní regret. Màá mọ̀ sá. Ẹ ní regret. Àdéhùn lọ́mọ ń ṣe wò. Ní ti bá ti pèlè wọ̀ dákun mọ́ lu o. Mọ́ lu èèwọ̀. Béèyàn bá lu èèwọ̀ wàhálà ni o. Ó lè gbàbẹ̀ ya wèrè o. Àbúrò kọ́ ya wèrè. Tí o bá ti wọ̀ tí o bá ti ní kò ṣe ọgbọ́n mi. Ẹ̀mẹ́ ló mo pè ọ́. Ẹ̀mẹ́ta sá. Ọ̀kàrí sórí oríta tá a dé yìí àfi kọ́ farabalẹ̀ o. Kí mo ní kọ́ ṣe? Kọ́ farabalẹ̀ dáadáa kọ́ mọ́ ṣe gànàgànà. Ọjà Tàràpá Ìgbẹ̀láwà yìí. Ìyá yín láti ra kọ́kọ́rọ́ ọ̀dọ̀ Aláàfin Akíjù. O sì gbọ́dọ̀ farabalẹ̀. Ọgbẹ́ mi kò jù bẹ́ẹ̀ lọ.
ẹ lọ ra. kí lọ ṣe kí ni. pé kẹ lọ ra. sọkàn rò pé èèyàn kan kù gìrì lọ́wájú wọn ni bí èèyàn bá kú gìrì lọ́wájú wọn olúwa rẹ̀ ó sì wí láyé wọn ọmọ ẹgbẹ́ lọ́rùn àfi kéèyàn farabalẹ̀ torí téèyàn bá déwájú ẹni tí ò kí ń tà olúwa rẹ̀ dáná olúwa rẹ̀ rúgbóyin nu àfi kéèyàn ó fojú inú kéèyàn ó fi wò dáadáa fi mí lẹ̀ o ọmọ tí mò ń ṣe o dákun má jẹ́ ń gbé wèrè lọ́lé tàlàwà mà ti ń ta kọ́kọ́rọ́ ọ̀dọ̀ Aláàfin Agídù báyìí o. mo ti rí wẹ́yìn àbí ọ̀wọ̀ ẹ̀yìn ibi tá a ti rí rèé òun rèé o olójú funfun bí ẹ̀mí gbódò ọ̀dọ̀ rẹ̀ láti rí ọ̀dà sáwọn tẹ̀ jẹ́jẹ́ ni o ọ̀gbọ́n. ẹ ǹlẹ́ o ọ̀dà ẹ dákun kọ́kọ́rọ́ ọ̀dọ̀ Aláàfin Agídù òun là wá kọ́kọ́rọ́ ọ̀dọ̀ Aláàfin Agídù òun la fẹ́ rà kọ́kọ́rọ́ ọ̀dọ̀ Aláàfin Agídù la fẹ́ rà kọ́kọ́rọ́ ọ̀dọ̀ Aláàfin Agídù la fẹ́ rà. ẹ tẹ̀lé mi. a rò pé ẹ̀gbọ́n tẹ́lẹ̀ ni ọ̀kárí o ọ̀kárí o ọ̀kárí o ṣeun bọ́sì tí mi jáde. ọ̀lẹ́kọ̀lẹ́. àgò onílé ìyàgò Aláàfin Agídù o Aláàfin Agídù Aláàfin Agídù ẹbọra tí gúnná lẹ́sìn irun mọlẹ̀ tí hówó yọ̀wọ̀yọ̀wọ̀yọ̀wọ̀yọ̀ akọlóńgìní tí dẹ́rùbọ̀dẹ́ nù jù olúwa mi Aláàfin Agídù ẹ ní kú láíláí olúwa mi mo kì í yín o. àgbélédàfá. mo jẹ́. ọ̀kàrẹ̀. ẹ ṣeun. èmi lọ bá wa o. ẹ ṣeun. ẹ dákun oníbàárà mi ni ọ̀rẹ́ mi dáadáa ni mo sì fẹ́ràn rẹ̀ lọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ṣe ń wo yìí ó ti dààmú lọ́pọ̀lọpọ̀ nínú ayé gbogbo ọ̀nà téèyàn gbà wówó ó ti wá owó kò rówó gbogbo ọ̀nà téèyàn gbà wá ọlá ó ti wá kò rọ́lá o ẹ wò mí bẹ́ẹ̀ ṣe ń wo yìí kòròfo ṣáná ni kò sí nǹkan kan lára rẹ̀ ó sì sunkún wá bá mi èmi náà sa gbogbo agbára mi pàbó báyìí ní jásí mo wá wò pé n bo mo lè lọ o mo mọ̀ pé tí n bá dọ́dọ̀ yín n ó rẹ́rìn ayọ̀ òun náà sì rẹ́rìn ayọ̀ n tó gbé wa dọ́dọ̀ yín nù ẹ dákun ẹ gbà mí. èyí tèmi ń wò yìí ò lógo ògo kankan ò sí lára rẹ̀ o bó tómi yóò kúta ni o kò sógo pa lára ẹ̀. ń gbọ́ wá ló lógo. àwọn nǹkan tí mo bá yín sọ̀kọ́ lílé yìí nǹkan tí ẹ sọ fún mi ni pé tẹ bá ti mú mi dé ọ̀dọ̀ Aláàfin pọ́rọ̀ mi máa dá iyọ̀. ẹ mọ sọ bẹ́ẹ̀ lóòótọ́ ṣùgbọ́n sẹ́mi mò ń pògò ni sẹ́mi mo ní kọ́ ọmọ lógo ni èmi kọ́ àwa náà gbìyànjú agbára wa ni. ẹ bá sọ fún wọn kó fún mi lógo. sá farabalẹ̀ ẹjọ́ farabalẹ̀ olúwa Dàdí Aláàfin fún mi lógo ẹjọ́. sọ lọ bá wọn fúnra rẹ̀ ẹ dákun ẹ ṣàánú mi mo ti fi ẹnu báyìí mo ti fi ya ẹran kalẹ̀ fún. kí mọ̀ jẹ́ ló kù. mo ti fi lọ́kàn balẹ̀ pé tá a bá dọ́dọ̀ yín gbogbo ń tàn fẹ́ pátápátá gbogbo ẹ̀ láàrin. ó sọ bẹ́ẹ̀. ẹ dákun tẹ́ ẹ bá lẹ́ẹ̀ṣẹ̀ nísìn yóò wọ mi ju ẹ wò mí màá dẹni yẹ̀yẹ́ pátápátá lọ́dọ̀ rẹ̀ ni gbogbo ìrànlọ́wọ́ tẹ́ ẹ bá lè ṣe fún mi ẹ dákun ẹ bá ń ṣe fún ẹ dákun mo fi Elédùmarè mo fi bẹ̀ yín mo fa àwọn tó láyé mo fi bẹ̀ yín ẹ dákun mo fi pàápàá jùlọ bí tẹ́ ẹ jókòó sí wọn mọ̀ pé àṣẹ ń bẹ̀lẹ́ nù yín ẹ bá ń pa á láṣẹ kóun náà jẹ́ èèyàn láyé. ẹ ṣe sà. jẹun wọlá tiẹ̀ ọ̀nà àkọ́kọ́ tá àkọ́kọ́ gbé gbàrẹ́ ǹjọ́ láwọn ọ̀rẹ́ tó fẹ́ràn jù tán sì fẹ́ràn rẹ̀. mo ní. o ní olówó. ó fẹ́ràn mi gan mo ní. jẹun ọwọ́ rẹ̀. ẹ ṣeun ọjà ìnáwó ẹ ṣeun. Mr. Banjo, ẹ kújọ́ mẹ́ta. àwa nìyẹn ò ṣó wa pa. dáadáa ni o. fífẹ́ kàn ní dán ní ṣá. ọlá yín náà ni o. no ọlá tèmi kọ́ o àwa ń wọlé àwa ń jáde ni. ẹ ọlá yín náà ṣì yẹn torí ọlá tí yín làwa ń jẹ tẹ́ bá sanwó àwa ò ní rówó gbà. ó ṣọ. bẹ́ẹ̀ ni
torí ẹ̀yin ń wá làwa ṣe ń rówó. bẹ́ẹ̀ ni ṣáà máa gbádùn tiẹ̀. àbùsùn. wo jẹ́ ká fi yẹn lẹ̀ ìbúrò tí wọ́n wá lò yẹn kọ́. ṣó wà ní. ó wà nílẹ̀ fún mi ní kí ẹjọ́ kí ló ṣẹlẹ̀. kò sí kankan. mo kàn máa wá rest ń bí balẹ̀ kọ̀ọ̀kan ni. ẹgbẹ́ sàn. rest in it. ojú ojú téèyàn bá ṣiṣẹ́ tó bá táyà ó ní láti rest. mo ti gbọ́ ẹni ṣàbẹ̀ hanging sí i. ṣáà lọ jẹun. obìnrin ẹ ti jowú jù. tí n bá ní nǹkan báyìí kí ni mo tún wá ṣé màá tún máa ranjú kiri ni. àkọ́kọ́ ìkìlọ̀ ọkọ rẹ̀ ń jẹ́ Túnjí. Túnjí rèé. Sandra. So big. Kí ló ṣẹlẹ̀? Mo fi ipò tí máa change mi. Babe, now, why are you rushing? I need to rush. You don't need to rush. Why? Babe, now, ọmọ kan ni jẹ́ kó mú ọdẹ́kùn yẹn dé tó bá ti mú kí tí bá ti lè mú kọ́kọ́ mi bá ti balẹ̀ tí gbogbo ara mi set tí gbogbo àwọn boat tó ti tú yẹn tó bá ṣe padà. So nǹkan tó ń try láti sọ fún mi pé ọdẹ́kùn yẹn ni ò tí jẹ́ kó change. Ọdẹ́kùn yẹn mo jẹ́ kó mú dé máa ṣeré fún ẹ ju bó ṣe rò lọ máa gbé ẹ lọ sí high cloud. Àwọn ibi tí mi ò gbé e dé. Níbo ló wá fẹ́ gbé ọ̀wà ìdí tààtì? Kò síbi tó fẹ́ gbé mi dé tí mo ò ti dé rí torí pé mi gangan ni bàbá bẹ́ẹ̀. Oh sure. Lẹ́nu. Yes now. Ṣé mi ẹ̀ gbé ṣá? Wo mi o. 𝗵𝗶𝗲𝗲. Oh sure. Ṣé o lè jẹ́ tó Yeah, let's start now. Tọ́mẹ́lò. ẹ̀kejì kí ni ń jẹ́. kí ló kọ rẹ̀. Bánjọ sà. Bánjọ 𝗵𝗶𝗲𝗲. ṣàánú fún mi. Olúwa gbàdúrà yín ojú ò ní tì ojú kì í ti ọmọ Ọlọ́run ojú ò ní tì ẹ̀ẹ́rí jẹ ẹ̀ẹ́rí mu ẹ̀ẹ́rí ná ẹ̀ẹ́rí lò ẹ̀ẹ́ní ànító ẹ̀ẹ́ní àníṣẹ́kù Jésù Olúwa wa. Àmín. So easy. Ọlọ́wà jẹ́ kó easy. Ara ń tàn sọ nìyẹn. Búburú ni gbogbo ọjọ́. Àdúrà la fi ra ìgbà padà. Èèyàn tó ń jáde lójoojúmọ́ tó ń rìn kiri. Tó ń wá jíjẹ àti mímu. Tí wọ́n wá ní kó jókòó sí ilé Olúwa fún odidi ọjọ́ mẹ́ta àbí ọjọ́ méje. A ní lára. Ṣùgbọ́n Olúwa mọ nǹkan tó ń ṣe. Tí kò bá sí, Olúwa ò ní sọ pé wà. Ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jíṣẹ́. Ègbé dẹ̀ ni fún ẹni tí a fi rán tí kò jíṣẹ́. Ẹ ó rí ipa àdúrà. Lẹ́yìn ìgbà tí ẹ bá ti jókòó ọjọ́ mẹ́ta tán tẹ́ ẹ ṣe gbogbo ohun tẹ́ ẹ ní ká ṣe. Tá a dẹ̀ gba àdúrà wákàtí. Ẹ rí ipa àdúrà. Ẹ rí tí ń ṣe. Ojú ò ní tì. Ọwọ́ ayé ò ní báyìí. Ọfà ayé ò ní báyìí. Ó ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Brother Gabriel, ẹ pẹ̀lẹ́. Àwọn yẹn lọ dédé. Okùn méjì sà. Okùn méjì àbí. Brother Gabriel, mo ní ogun tó ti ṣẹ́ òní gbérí mọ́. Ẹ ta lórúkọ Jésù. Ẹ dì mú. Ẹ fi sápò. Ẹ rí jẹ. Kẹ́ rí mu. Kẹ́ rí ná. Kẹ́ rí lò. Kọ́nà yín ó là.
ọ̀nà kì í dí mọ́mọ́ ọlọ́run kí ọ̀nà yín ó là jésù olúwa wa àmín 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 lórúkọ jésù. ọ̀rọ̀ yìí ti fẹ́ rújú o ẹ̀kẹta tẹ́mi ń wò yí abẹ́ ààbò ló wà kò ṣeé pa. kí wọ́n wá ṣe báyìí. ìtumọ̀ tó máa jẹ́ fẹ́ràn mi ló máa jẹ́ òun láì kó máa lọ church ní títì. kí la wá fẹ́ ṣe báyìí ẹ dákun. tó bá kọ̀ lógì á fọlẹ́ kọ̀rọ̀ èjì bá ń jí mo bá jí ológun ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ mo bá ṣe ọ̀gẹ̀dẹ̀ ṣùṣù tí ń bolo kó dìgbàro aṣọ tó dá aṣọ kú ni olúborí àwọn wọn lóde èdò ọ̀pẹ́ ìyìn mi jà wọn lóde ìbàdàn ṣoṣo ọwọ́ là á fi pa ṣoṣo ọwọ́ kùrùkẹ́rẹ́ là á ṣiṣẹ́ bàtà. Iṣẹ́ wà fún ọ báyìí. o mí nẹ iṣẹ́ yẹn ti bọ́ sí. owó ńlá lọ fẹ́ gbà ń bẹ̀. iṣẹ́ tí mo ti ń retí ti pẹ́ ọ̀rẹ́ mi tún lè pè mí sí ìyónú ti bọ́ sí. fẹ́ràn mi tó sì mọ̀ wípé wọ́n ní kó má kúrò ó kọjọ́ kan. òun kọ́ra màmá mi jáde. jọ torí ọlọ́run fẹ́ràn mi. ó ti dìde kú mẹ́ báyìí kí ló pọ́kọ rẹ̀. fẹ́ràn mi ló pè fẹ́ràn mi. fẹ́ràn mi ọ̀ya kíkú ọ̀pá ọ́. iṣẹ́ sáré owó ni kẹ̀kẹ́ yìí rere. akutuku rẹ lọ́nà ọ̀run ọ̀dà àbáwọn ó ti lọ́n tiẹ̀ nu. aláàfin agíjú o. agbélédàfà. ẹ tóbi lọ́pọ̀lọpọ̀. èmi ò rí kankan náà. ṣé ń dáná báyìí ṣé ń dáná báyìí ọ̀dà mò ń bọ̀. ibi tí sẹ́kù sí rèé arákùnrin yóò lọ pe àpèjẹ kékeré kan. ọ̀dà sọ̀ǹgbọ́. ó lè lóun fẹ́ sọjọ́ bí ó lè lóun fẹ́ yí ẹ̀yìn àwọn baba ńlá baba rẹ̀ padà èyí ó bá wù ó jẹ́ ṣùgbọ́n kó rí i dájú pé obìnrin ló pọ̀jù ńbẹ̀ kí wọ́n sì wọ aṣọ funfun ibẹ̀ láti mọ ògo tó bá kádàrá rẹ̀ mu. sọgbọ́n tí wọ́n wí dáadáa sọgbọ́ àbọ̀ ọ̀gbọ́ ni. mo gbọ́. sọmọ tí wọ́n ń pè ní àpèjẹ mo mọ̀. àbọ̀ ọ̀mà kò jù bẹ́ẹ̀ lọ má gbàgbé o bọ́ọ̀ bá ti gbàgbé wọn ò ní ràn létí èmi náà ti gbàgbé nù o. ẹ ṣeun mo dúpẹ́ o. ẹ kárí. olúwa ló ràn mí ní orúkọ jésù ní agbára ẹgbẹ́ jésù nítorí oníkàṣe olúwa ti ṣe jẹ́ kó ṣiṣẹ́ fún un. olúwa kó dì í mú kó wẹ̀ yín mọ́ kó sọ ilé tuntun kó sọ ìdà tó bí àtẹ̀jẹ̀ àtomi ara yín kó olúwa kó fọ́ mọ́ jésù olúwa wa àmín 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 orúkọ jésù. ẹ máa lọ ta omi yẹn sínú omi tẹ́ ẹ máa fi wẹ̀ tẹ́ ẹ bá ti wá wẹ̀ tán ẹ máa bọ̀ wá bá mi nínú church. ọmọ yín lọ tọ́lẹ̀tì. rárá sọ. àtọ̀rọ̀ àwọn ló kàn sí i nígbà tí mo ti dá brother Gabriel lóhùn. dádì ní ìsìn náà lórí ìsìnkú kọ ó ní ọ̀rẹ́ òun pé iṣẹ́ tóun ti ń wá tipẹ́tipẹ́ pé wọ́n pè òun ní ìsìn náà ló sáré kọjá lọ síbẹ̀ ó máa padà dé ńsìn. wọ́n pè wípé. pé iṣẹ́ tóun ti ń wá tipẹ́tipẹ́ wípé ọ̀rẹ́ ẹ̀ náà ló pè oníṣẹ́ yẹn ti bọ́ sí i ó ní kóun sáré lọ. tó jẹ́ pé àwọn kí lè ṣe ṣe báyìí mo wà nínú church kì í ṣe kémi ò sí bẹ́ẹ̀ tó yẹ kẹ́ wá bá mi sọ pé nǹkan báyìí nǹkan báyìí nǹkan báyìí. anyway ètò ìṣẹ̀lẹ̀ pé tó bá ti ń dé kí wọ́n tó jókòó kó tó bẹ́ẹ̀ ní bọ́dì sọ̀rọ̀ rárá ẹni kí wọ́n rí mi nínú church ṣé ẹ gbọ́ tí mo wí kí wọ́n tó sọ nǹkan kan kó tó jókòó kó tó bá yín discuss kó tó kí yín ẹni kí wọ́n rí mi níbo. nínú church. good. ìlú àwọn àgbà ojú òní tí wọ́n. olúwa ló rán mi. Brightness. Baby girl, don't go. If you go, now you I go follow. Loving things you do, baby boo. I'm addicted to you. Baby girl, don't go. If you go, now you I go follow.
dúró tí bá lọ ṣe máa dúró drive me crazy drive me mad drive me crazy drive me mad tí bá lọ ṣe máa dúró tí bá lọ ṣe máa dúró drive me crazy drive me mad drive me crazy drive me mad. Baby girl you bad oh you sweet passy gelato I'm loving you like that oh you drive me crazy I'm mad oh. Give it to me yo. I promise I won't jump and go. Give it to me yo. I promise I won't jump and go. Baby you sexy, you pretty. Your love it dey make me crazy. Listen to me Jimasun, oh yeah wait. Baby you sexy, you pretty. Your love it dey make me crazy. Listen to me Jimasun, oh yeah wait. And she wanna go by, cause she proud of me. Gan latest ni Johnson ṣe gba tanṣo kékeré kan ni. Okay. Hey guys, ẹ jẹ́ kí wá burst bubbles yín. Ṣẹlẹ̀. Èmi tẹ́ ń wò níwájú yín. Èmi Ọlárewájú mo ṣẹ̀ṣẹ̀ gba transaction kan tó máa milẹ̀ títí. We should do idiots. Yes. Mo tún wá ń yọrùkú. Ṣé rí pé ẹsẹ̀ wa dà? You can say that again. Ẹsẹ̀ wọn dà tó sọ yìí. Ṣé mo gbẹ́sẹ̀ wọn dẹ̀ dà lóòótọ́? So ìbúdó tẹ̀ wọ́n rò pé tó bá dọ̀là àpọ̀n tó làwọn fẹ́ máa lọ. Bí a kà gẹ́sẹ̀ wọn lọ. No, kò ṣe nǹkan tó mean nìyẹn. Nǹkan tó mean báyìí pé ká gé ẹsẹ̀ yín kẹ́ má bàa lọ ní wípé tó bá máa fi di láàárọ̀ la. Billionaire ló ń bá yín sọ̀rọ̀. Máa fún each person ní 2 million naira. Pariwo báyìí. Ṣé 2 million lẹ́rí tẹ̀ ń pariwo ni? Máa fi 1 million kún mọ́. Kí
mi kí ló ṣe owó ti kú. Owó ti kú. Call me my name, brightness, street credibility, yeah. Wọ́n ní mo gbóná mo yorùkú ọmọ jọwísì kí ló kàn mí pẹ̀lú ẹnìkan jayé lọ márùn ẹnìkan ṣàṣẹ lọ lọ́wọ́ kan. I do this, I do that, many times I've been down, thank God say I no quite say I'm cool, I dey fine, carry your wahala go, me I no wan wahala, carry your lava go, me I no wan problem, then to the left, right, front, left, right, front, back. Baby come out check ẹ̀gbọ́n ṣe ń kó lọ́rọ̀ kan tí máa sọ fún mi. Mo sọ fún mi pé tí n bá blue kí mo sọ fún mi ara fún mi. Onímọ̀ ara navigator fún mi. Ẹ̀kọ́ nítorí pé fúlàrí blue gbogbo àwọn necessary tí ẹ̀kẹ́ ti ṣe ti pẹ́ náà. Tọ́lù sọ owó ajé o. Ṣé ibi tí mo sọ fún blue máa sọ di manager ṣé ayé ló ti rẹ̀ tọ̀ kí ni? Yes now. Wọ́n ká gbé bẹ́ẹ̀ sí ní ìtìmí máa dùn. Ojú ẹ̀ gbọ́ mi. Ẹ̀yin gbogbo àwọn pípìn yẹn bá wọn sọ̀rọ̀ kán kówó lé mi náà. Máa fò. Ó láwọn pàdé mi kò tó pé màá. Ẹnu ẹ máa ń ṣe ẹ̀gbọ́n. Gbogbo ọ̀rọ̀ yẹn nu yẹn mo trust yẹn I don't trust at all. Ẹ̀yin bó ṣe wà yẹn ẹ̀gbọ́n ti fẹ́ rí jáwáyà fún mi láti 2012. Nígbà yẹn tó ṣe mí àgbòbro. Gbogbo ọ̀pọ̀ láti jọ ẹ̀nà yìí. Fọmú màwọn èèyàn gan-an. Ó yà àwọn èèyàn lóye lẹ́mọ̀ ẹ̀ máa dárúkọ àwọn tẹ̀ mọ́ dà yẹn. Àgbẹ̀ ń bẹ̀rẹ̀ mi ní sóun fọ́ ni. Ṣé IBB dédé? Yeah, babe. I'm here now. All right there. Wọ́n yẹ kí tún fún yín níbi. Carry your wahala go. But you no fit carry money come. Ọlọ́run. I was born as a fighter. Me too gangster. Where dey para. Young girls dey no be fighter. Hey, carry your wahala go. But you no fit carry money go. All right, let's go now. Oh, babe, wait. Ṣorí guy tó ń kọrin. Bright lórúkọ ẹ̀. Wọ́n ẹ̀ mọ̀ orin kan gan-an máa freestyle. Like seriously. Mo mọ̀ bóyá o lè bá guy sọ̀rọ̀. Maybe it can help him out. It's really good to do it. Tell us for a bit. I'm going to call Yati. Are you for real? Babe, let's go now. I trust you. Anything for I love you. Fire thunder with thunder. Right. Auntie. I'm fine, brother. Babe, guy tí mo sọ fún ẹ ní Bright lórúkọ ẹ̀. Ó mú orin kan gan ládùúgbò báyìí. Ó máa ń freestyle ni. Tó lè mú ṣe ní kó bá mi sọ fún gẹ̀. Báyìí kò lè help ẹ. I know you can do it. You mean it? So, Bright. Yes, sir. Okay. What? Can I hear something from you? Ṣé hustle lè fẹ́ ni or love pattern? Anything? Hey, guy. You know, I'm putting you on a flatter level now. Confirm me bars. Give me something. Put me on a vibe. And say one day you go say, now why me no dey fear? Capital G.O.D. go run am. Myself I no go dull am. Dem no dey die. Oh my God. So we have a lot of talented guys like you in this country. I must tell you. Yes, thanks so much. Thanks so much. Celebrity the Hello, bright. Yes, bro. Guess what? Your day is bright. Amen. I wish. I'm telling you, I'm really impressed. Thanks so much. You don't need to sing a long verse before I can get what I want. You are talented. I can't believe in this kind of neighborhood. Ọmọ tó ṣe dáadáa bá. Ó kọ́ tọ́pá ní orin ọmọ mi láti lẹ̀ ní láti lẹ̀ bá mo ti bọ́ ọ̀tẹ̀ bóyá àlàó bá tẹ̀sí wá sórí ìwà ọ̀rọ̀ ti ṣe máa yẹ o èmi máa ń jẹ́ báyìí o máa fọ o. Ó máa múnú yín dùn ládùúgbò. Because eléyìí tẹ̀ ń wò yìí, I'm going to take him to the high place. Babe, you know what? I'll tell my boss about it. Oh, thank you so much, darling. So Bright, so get yourself prepared. Okay, I'm fully prepared. So any day he says I should bring you, then get yourself ready because you are going to record that day. You are going into studio that day. Wow, what's in studio? I can't wait. Promise you, Bright. I promise you, Bright. Baba, Right. See you later. Máa sọ fún ẹni yẹn. Ọmọ olóògbé orí ẹmọ sọ fún ẹ, mo ní o ti blow. Àgbàgbẹ́ni èmi ni manager o. Bọ́bọ́, o ti blow nìyẹn o. Ọlọ́run. Bàbá yìí máa jẹ́ kó máa ń yẹn. I could do supermarket in there. I want to I know you very well. I know what you can do. No. Hey, just
Alright, babe. Àbáyé tẹ̀ mí lọ, ń gbé mi lọ. Yeah, sure. Ìmọ̀ máa ní ìjà. Aláàfin aginjù. Ọlọ́gbọ́dọ̀ tó jọlọ́gbọ́dọ̀ lọ. Aláàfin aginjù. Ọ̀pọ̀ṣẹ́ tó jọ pàṣẹ lọ. Aláàfin aginjù. Aláàfin. Jídé. Next week ma ní birthday. Mo mọ̀. Ó mọ̀. Yes. Báwo la ṣe wá fẹ́ ṣe báyìí? A máa ṣe náà ni. Mi máa lówó lọ́wọ́. Ìṣùfẹ́ tó bá lówó lọ́wọ́ ló ń celebrate birthday. Mi ò tẹ̀ rí lè fọkàn sí. Àbọ̀ ṣé o rántí ọ̀rẹ́ mi lẹ́kan? Yes. Ó kàn dédé pè mí ni. Ó sọ pé òun bọ̀ nílé. Irọ́ ni. Yes, ó dẹ̀ ní ọjọ́ birthday mi gangan lòun bọ̀ nílé torí tèmi lòun ṣe ń bọ̀ nílé. Mo ní why tó yẹ pé torí tèmi ló ṣe ń bọ̀ nílé. Ó ní because òun fẹ́ celebrate ẹ̀ fún mi. Mo dẹ̀ ọkọ sọ fún pé lẹ́kọ̀ọ́ máa wọrí mi ṣe birthday. Owó tó fẹ́ fi celebrate birthday fún mi yẹn kó fún mi. Ó ní no. Ó ní owó fàájì a ní fi ṣe nǹkan owó nǹkan tá a máa fi kọ́lé àbíṣẹ́rìtì a ní fi ṣe fàájì. Ó ní once in a year thing ni pé ó necessary. Mo ní kí no problem wọ́n ṣàlùlówó ẹ̀ tó fẹ́ ná ó wàá sọ kankan. Ó ní ladies party lòun fẹ́ jẹ́ kó jẹ́ pé èmi àtòun nìkan lòun fẹ́ kó jẹ́ ọkùnrin tó máa wà bẹ́ẹ̀. So nǹkan tí mo fẹ́ látọ̀dọ̀ ẹ̀ sì ni invite your friends. Ó dẹ̀ máa wù mí kó jẹ́ all white party. All white party. Hey, don't worry now. Ma invite àwọn ọ̀rẹ́ mi máa gbórí wọlé kílé. Oh, I see. Ẹ mo rí 2,000 lọ́wọ́. Wà kò sí kòkó ń bẹ̀ jẹ́ kí n dín. Tí bá ti débi tí mò ń lọ máa pè. Tí bá ti débi tí mò ń lọ máa pè. All right, tó dáa. Tó take care ṣùgbọ́n. Bye bye. Yeah, bye. All white party. Kí n máa pa àwọn tọ̀rẹ́ rẹ̀. Àwọn ọ̀rẹ́ mi máa gbórí wọlé kí ló ń ṣẹlẹ̀ gbogbo. Aláàfin aginjù. Ọlọ́gbọ́dọ̀ tó jọlọ́gbọ́dọ̀ lọ. Aláàfin aginjù. Ọ̀pọ̀ṣẹ́ tó jọ pàṣẹ lọ. Aláàfin aginjù. Aláàfin aginjù. Tí n bá ní ikú kún mi yìí kò yà mí. Àfikọ́ lọ́wọ́ dì mọ́ ẹ̀nu rírú ẹ̀ mọ́. Ìyá Bèjì. Ẹ ṣé gan-an. Ànífẹ́ lè sọ fúnra wa o. Fún mi lọ́lá, ẹ̀yin náà ẹ ṣé gan-an. Àbíṣètì ẹ ṣé gan-an sí mi. Hello, sexy. Ṣoṣù ọ̀pọ̀ máa gbórí wọlé ṣá. Èmi máa ní. I promise you, ó máa enjoy ẹ̀. Party yẹn máa dùn gan ni. Àṣebí boyfriend mi ló ń ṣe nǹkan. Serious, ó máa enjoy ẹ̀. Inú mi dẹ̀ máa dùn tó bá wá. Alright, darling. Kò sí wàhálà, máa expect ẹ̀. Alright, thank you. Wo ti fẹ́? Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ fún ẹ ni. Bá mi sọ fún boyfriend ẹ, gbogbo àwọn obìnrin tá bá ti wá. See any of his friends bá ti need wa, wọ́n gbọ́dọ̀ settle wa o. Wọ́n gbọ́dọ̀ tọ́jú wa dáadáa ni. No, ẹ má miss ẹ papọ̀. Ladies party nìkan ni o. Really? Wow. Ladies only care. Yes. Only ladies party ni boyfriend mi fẹ́ ṣe. Kò sí wèrè. Tó bá jẹ́ pé ladies only ni, á jẹ́ pé gbogbo àwọn ọ̀rẹ́ mi ni mo lè invite nìyẹn kò sọ̀rọ̀. Everybody máa enjoy gan. Oh my God. A máa enjoy ra wa. Baby, we gonna party. Ó ní ilé
panu mọ́mọ́ kè mọ́. Ajá jẹ wèrè wèrè jẹ ajá wèrè tó jẹ ajá Ọlọ́run jẹ́ mọ́ káwọn òwe yìí o bó lórí tèmi ló bá yí pé. ìyàwó rẹ̀ torí gbogbo nǹkan tí mo promise ẹ̀ pé màá ṣe gbogbo ẹ̀ náà ni màá gbìyànjú àti ṣe fún ẹ̀ tó ti yẹ. kò sí wàhálà fún yín ṣe gbogbo ìgbà náà ni mò ń gbàdúrà kí ìta yìí kó má lè má wà káwa rí tiwa ṣe. àmì ìdàgbẹ́ because gbogbo àná láàrin tó ń ṣẹlẹ̀ ń ta àwọn ojú ni kò sáàrùn mọ́ ara tó yẹ ọlọ́dọ̀jọ́ ìná gbàdúrà ojú mi ò lè tàn mí jẹ ọmọ náà ni kí ló wá ya arákùnrin yìí níwèrè. tí wọ́n ṣe ń wo yìí ṣé wò mọ̀ pé iṣẹ́ ọwọ́ bàbá ẹ̀ ló jẹ iṣẹ́ ọwọ́ bàbá ẹ̀ ló jẹ èèyàn ní gbilá nínú ayé ìkúlò fẹ́ kẹ́fọ́ níta bá gbìn náà la máa ká. Ọlọ́run á bá mi wò ó sàn o. ó dà owó mi. owó mi dà. Tọ́jú wá rí i o. Shey you know wetin you do, you no know wetin you do before you turn to madness. You dey follow rich man, shey you know wetin you do, you no know wetin you do, you no know wetin you do before you make am. Aláàfin Aginjù, Aláàfin Aginjù, Aláàfin Aginjù, Aláàfin Aginjù. Brightness. Baby girl, don't go. If you go, now you I go follow. Loving things you do, baby boo, I'm addicted to you. Baby girl, don't go. If you go, now you I go follow. Loving things you do, baby boo, I'm addicted to you. Show my duro, timbalo, show my duro, drive me crazy, drive me mad, drive me crazy, drive me mad, timbalo, show my duro, drive me crazy, drive me mad, drive me crazy, drive me mad. Baby girl, you bad, oh, you sweet pussy gelato. I'm loving you like that, oh, you drive me crazy, I'm mad, oh. Give it to me, yo. I promise I won't jump and go. Give it to me, yo. I promise I won't jump and go. Baby, you sexy, you pretty. Your love it dey make me crazy. Listen to me, Jimasun. Oh yeah, wait. Baby, you sexy, you pretty. Your love it dey make me crazy. Listen to me, Jimasun. Oh yeah, wait. Anything you want, I go buy. Cause she Prada for Dubai. Keep up here on standby. I want to keep you like 𝗵𝗯𝗲𝗲. Stop the fun, they make me forget. Your big bad, they make me the wonder. Any ǹbá ní kó o pe àpèjẹ mi bóyá àtúnra àwọn tó lógo. sà ṣe bí ẹni méjì lógo nínú wọn ẹ jẹ́ kí n máa lo méjì yẹn náà lọ tí bá fi máa múgo méjì mọ́ ti tèmi tí òkun tó dáadáa ó ti tó náà ẹ má jẹ́ kí n tún pe àpèjẹ mi. má jà ṣe bá wọn ǹbá sì gbà ọ́ mọ̀ràn kọ́ ọ já pe àpèjẹ mi. no sà. méjì ń tó. ó tó sà ẹ ṣe gan sà. ó ní méjì tó o. ẹ ṣe gan sà. ọjà níwọ̀n gbà tó o ti ní méjì ń ti tóun àwọn tó láyé ti fàṣẹ sí i. àṣẹ. ó
síta. Ọlọ́run òyìn ẹ wò pínlẹ̀ àbíamọ àwọn ọmọ burúkú olówó dánwó ilé ìwò báyìí. torí mo sì kọjá ń bíbá yìí ní alẹ́ àná tí mi rí nǹkan kan. ẹ wo ṣé rí ìta ń sọ ìkọ́ ni solution o kí ni solution ta lè ṣe sọ́rọ̀ yìí because tí àwọn ọlọ́pàá bá ti wo àdúgbò wọn ò ní mú ẹni tó ṣàtẹni tí ó ṣe wọn máa kó everybody ní òwe ni. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. mo dáràn. ẹ wo nǹkan tí mi lè sọ ni pé ká lọ sí police station báyìí ká lọ report o. ìyẹn dá. that is good idea ṣé rí idea tó bá wà ó wà okay but advice mi fún wọn ni wípé jẹ́ ká wà dúró díẹ̀ yín báyìí ìwọ lọ sí police station kó lọ report pé nǹkan kan báyìí ṣẹlẹ̀ ládùúgbò tiwa. àjọ máa jọ ní pé ká jọ rí ni. Dẹ́bì àwọn ọmọ igi ló ṣe báyìí Dẹ́bì wáyé. ṣé mo ní. mo invite mo sí pàtí lánàá ni mo dẹ̀ ní kó dúró kájọ máa lọ kó dúró. olóṣù ni wọn ilẹ̀ mọ́ bá wọn nìyẹn. abẹ́rẹ́. Dẹ́bì ó dẹ̀ ti kú bá mi ó ti kú bá mi ó dẹ̀ ti fàyè mi jẹ Dẹ́bì. iṣẹ́ owó lágbára èèyàn ní pààrọ̀ ẹ̀ wá ní kó dúró báwo lè fẹ́ mèkó owó ẹni àṣà ó ti mèkó tó fẹ́ mèkì ẹ̀yin dẹ̀dẹ̀ ti mọ̀rí yìí náà àwa ti safe ọlọ́wọ́n bá ń yanjú ẹ̀ o. ọlọ́wọ́n á dúró tì yín o. sọ̀rọ̀ lọ sí gbogbo bẹ́ẹ̀ mọ́ ara ṣá ṣe rí ti kún mi a máa believe pé bí òun ṣe bó ṣe kọ́ tọ́dọ̀ tiẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ni dẹ̀ believe pé àwa ta kù a máa pẹ́ a máa dàgbà a lè fi àìsàn ẹ má yẹ ká máa sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn sá. náà èmi nìkan kọ́ ni mo wà lé èmi àti Johnson abẹ́fẹ́ bá sọ̀rọ̀ rí. Bobo. Gbẹ̀dàkú. Okay, àlàyé. Bàbá. Ẹ wò ó, lọ́n ṣàánú wa o. Ẹ wò bá bẹ́ẹ̀ ṣe fọ́lọ́hún. Ọ̀sẹ̀ bá bẹ́ẹ̀ ṣe o, bàbá. Àméjì náà làwọn alára ń di ìyẹn tí ẹ ti mọ ẹ̀mẹ́tẹ́ nínú. You know, Federal ni. Kusuwala sa kusuwala ishigon. I'm appreciating you, I swear. Thank God. Ishigon. Okay, sir, kusuwala sa ishigon. Oh yeah. All right, sir. Yeah, sir. Money láti pay later, yes, sir. All right, sir, no problem. Yeah. Alright. We'll tell each other. I will do. You sure? Who be that? Awanisa. Enter. Yes, we will tell you, sir. Mo ti ṣe mi ní ṣe bẹ́ẹ̀ mo àṣìṣe ni. Ìyàwó ẹ ní na. I'm your wife. I'm still that wife, you know. Ó pẹ́ jọ bá mi bọ́ fún mi. Shut up! What's wrong with you? Kí ló wá ṣe ń bí? Please. Kí ló wá ṣe ń bí ta ló bèrè? Mo ti mọ nǹkan tí mo ṣe. Láyé mi rí òde ní ṣọmọ lọ́wọ́ mi mọ́ láyé ọ̀rẹ́ mi jọba mi bọ́kọ́ mi. What the hell are you looking for here? No. Tó bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, mo lè la nǹkan mọ́ ẹ lórí. Irú ẹ̀ yí ẹlẹ́yẹ ń kọ́tọ̀. Kí ni nǹkan tẹ wá ṣe? Bọ́dá kí n jọ. Ó ti realize gbogbo mistake ẹ pátápátá yóò dẹ̀ tún ní ṣọmọ lọ́wọ́ láyé ṣe bẹ́ẹ̀ mọ́ àṣìṣe ni. Èdè bá wa bẹ̀rùn. Ọkùnrin ni ẹ bá fún sọ̀rọ̀. Okay, ó ti realize mistake ẹ. Ẹ̀yin náà ti realize mistake yín. Torí pé orin yóò pè. Shut up! Leave this place. Bó sọ pé ọmọ wa fi mí bẹ́ẹ̀. Jọ now see you are still my love. Akí ọkọ mi jọ Àkànjí ṣàánú mi. Kò síbi tí mò ń lọ. I can't leave you. I'm sorry, please. Tó bá kúrò mi báyìí. Bọ̀bọ̀. Tó bá fẹ́ kí n pa ọmọ yìí sí ẹ lọ́rùn gbé kúrò mi báyìí sísìn. Ọkọ
ọkọ mi kò síbi tí mo ń lọ kò sí mi ilé lọ́ọ̀bì kankan ó nìkan ni mo nífẹ̀ẹ́ mo realize pé mi ilé love anybody. Hello, ẹ̀jẹ̀ jẹ́gbà wọlé bí. ẹjọ́ ẹ bá mi kọ́kọ́. Àwọn èrò ṣe rí wọ́n ṣe rí àwọn aláàrùn owó dé wọn ń yọjú àga ẹ̀ àtàwọn ló jáde. Bébí ẹ̀ náà rí bébí ẹ̀ rí náà. Ṣó lè imagine ṣá so Tóyọ̀sí lè wá èmi wá máa bẹ̀ yín ṣé kò fọ́ ní ìfẹ́ ni. ilé parọ́ fẹ́ ó fọ́ ni ọmọ tó ṣẹlẹ̀ ni pé ó ń gbóòórùn ni. ó ń gbóòórùn. wọ́n ti gbó. can you imagine obìnrin ọlọ́run. Oh no mom, I don't tell you before now. Tóyọ̀sí ó ti ń gbóòórùn pé owó ti dé. Wọ́n aláìkọ́ tó fi pá gan ọmọ ìyá mi. Agé. Ó láìkẹ́ tó bá yẹn pé ta ni mo ti pàdé ẹ̀ máa wá fi wọ̀. Ọ̀sọ́gbọ́n gan ní orúkọ ayé ìrùn nẹ́bẹ̀ tí nígbọ̀n. Adíáfọ́ ṣẹ̀ṣẹ̀ gbòlò. Ọmọ mi Fálékè yóò ṣe wá sẹ́wọ̀n láìsí òsínwín. Ta ló ní tọ̀hún tí ń bẹ̀bẹ̀? Táyọ̀ kí ni tí ọ gẹ́gẹ́ bó ló ti ṣẹ̀ wá? Kí ló ṣe é sí báyìí? Ṣé báyìí wá wò ó last week? Kí n tún pé bọ́bọ́ ìkó tún wá bá mi check. Kí ni? Ẹ̀dá sáré àtìlà ẹ̀dá ń sáré owó wọ́n ń para wọn wọ́n fi ra wọn ṣòwò. Whatever you do today ìtàn ní bódọ́là. Ara mi ìtàn ní bódọ́là tó bá jó ẹ má bọ̀. Hey, what's up? Kí ló ṣẹlẹ̀? Báwo ni láì? How are you? Ṣé mọ̀ mi wá rí? Àná tọ̀mí wá ní náà tó máa wọ pátákì nígbà yẹn. Tọ̀mí wá ní? Tọ̀mí wá ló ti di ọ̀pọ̀mọ̀pọ̀m. Ẹlùgbà ó sígbà ló ti di ọ̀pọ̀m. Orí tiẹ̀ gan mo ṣe dọ́dọ̀ tiẹ̀. Orí tiẹ̀ gangan. Ó lóun kọrin ni pé mo dẹ̀ mọ̀ pé kò sí kan tí bá dọ́dọ̀ ẹ nínú industry ó ti yanjú ó ti di ṣíṣe. Excuse me sir, èmi lẹ máa rí èmi lẹ máa bá sọ̀rọ̀. Ọ̀rẹ́ mi gangan nílé yìí ọ̀rẹ́ mi àti kékeré. Okay sir, okay, I'm sorry sir. Ó ti pẹ́ gan-an. It's okay. Wọ́n tún ní láti wá bùgá jù. What kind of music ló kọ? Ṣé Sàláwà Àbẹ̀ní ni àbí? No, hip hop ni o. Hip hop? Yeah. Ṣé lè freestyle fún wa? Sure. Má worry. We do that in the office. Mi ò bá ní kó wá rí mi lọ́la ní office but mo ní meeting lọ́la. Wá lọ́tùnla. Fún ní nọ́mbà mi kó pè mí, má worry, máa sọ̀rọ̀. Ẹjọ́ torí Ọlọ́run help me o, ẹjọ́. Okay, má worry, no problem. Má worry. Ìwọ náà pè mí, ṣùgbọ́n màá ṣe ọkọ sí ẹ. Ìrìnàjò wo ló fẹ́? Ó ní kó máa jẹ́ bẹ́ẹ̀, òkìkí ló fẹ́. Ní kó máa rí bẹ́ẹ̀, ipò ló fẹ́. Ó máa jẹ́ bẹ́ẹ̀, ọlá ló fẹ́. Mr. Johnson. Era sir. Ẹkújọ́ mẹ́ta sir. Shadi. Yes sir. How are you? Yes sir. All everything. Thank God, sir. Ide ṣe ọjọ́ sir. Tọ́pẹ́ I really appreciate God sir. Yeah, come. Mr. Johnson. No. Inú mi ti ẹ̀dùn pé wá síbí lẹ́ni bí mo ṣe rí yín yẹn. Náà ó ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ torí pé mo ti fẹ́ kúrò lọ́dọ̀ sista
Why? Ní next week mo ń lọ. Sophia Jenny. Rárá o. Why do you have cool? Even though inú àǹtí ò dùn bí mo ṣe ń lọ. Why do you have cool now? But àǹtí wọ́n ṣe anything fún mi o. Sure. Èèyàn gidi ni wọ́n. Torí grandma mi ó ti dàgbà. Mo dẹ̀ ń lọ sọ́dọ̀ wọn. Jẹ́ kí n fẹ́ máa lọ. Sorry. Okay, kan tó cost tó fẹ́ fi lọ nìyẹn. Bẹ́ẹ̀ ni sir. Okay. Má worry. Ìṣe náà kàn tẹ̀ lọ́wọ́ ṣùgbọ́n. Okay sir. Wà lọ́wọ́ mi ṣùgbọ́n. Okay sir. Ẹ ṣé gan sir. Uncle John, ṣe ṣáwà okay? Okay. Ẹ jẹ́ kí n get in something láti mi. Okay. No wàhálà ni. Ẹ káàbọ̀ ma. Yes ma. Ṣé kì í ṣe pé òun disturb ọkọ mi? Rárá ma o. Má disturb ọkọ mi o. Rárá ma. Yes ma. My baby, what's up? Hey baby. Hey, kí ló ṣẹlẹ̀ tó dùn tó yìí? Àyíbá ṣé òrò ọkọ tó fẹ́ di? Ẹ wọ ọkọ tí mo fẹ́. You look so handsome. You look so cute. Ṣé kìí ṣe pé ìmúra yìí ó wà fún àwọn tó wà níta? Obìnrin. Ó ti nǹkan kò sí nǹkan ojú kan làdáni náà bí. Ojú kan làdáni. Yes. Nǹkan tí gbogbo yín náà máa ń sọ náà nìyẹn. Anyway, you look so good. Yeah. So what's up? Ètò dress up báyìí. We got judged now. I don't want to hear that well. Babe. I don't want to hear anything. Don't tell me before now. This one you're dressed like this. My babe. What is the occasion? Don't tell me before now. I'm lost because now I'm very jadi. Wait, Emi Atie? Yes, now. Are you serious? 100 for you. Oh, babe. It's not time for. Don't start to. Why did you like this now? I don't tell you, say me and you go somewhere. Today, I won't carry you go out. Go enjoy yourself. I need I don't want to live boring now. Anyway, what is show pay or to make up mind there? So you're trying to let me know that I have no choice than to go with you. Yes. So, Toba, you need to bribe me. Obìnrin. Okay. I give 3 million. I'm in Malijan. It's my big. You're going to give me 3 million. Yes, 3 because you know that I won't be able to say no. So, money me or money. Ṣadé. Ma. Kò ní kó mú kankan wá mọ́. À ń bọ̀ ṣó ti gbọ́. Okay, ma. Thank you, babe. Welcome, my baby. Thank you so much. Orí gbogbo ìgbà ló máa sọ pé rẹ̀ pàdé gbé àkóso mi pé rẹ̀ ege ó dé látàárọ̀. Dáàmì, àmúmọ̀ fẹ́ fi kan hàn ní kí ẹ̀. Bọ̀dà Jídé. Àní mo rí bọ̀dà Jídé lọ online. Ó yẹ kẹ́ mọ̀ náà, èmi máa ń lọ online. Ẹ wo, àní wọ́n ti blow. Ọkọ̀ ìyá mi lónìí. Bísí. Bọ̀dà Jídé ti blow. Bẹ́ẹ̀ni. Ṣọ́wọ́ Bísí nǹkan tó wọ̀ throughout lánàá ni. Tó fi dé pọ̀ bẹ̀rẹ̀ sí ní jó gbóńdó mi lórí náà. Bọ̀dá mi ewu ẹgbàgbé yẹn kó tí mo fi wọ̀n, àní bọ̀dà Jídé ti blow sẹ́ẹ̀. Ẹ̀yìn tó wọ̀. Mo rí lóòótọ́. Ṣọ́tìrì. Ṣorí tí Ọlọ́run bá sọ pé òun gbé burújí ẹ̀dẹ̀ kò sẹ́ni tó lè dá padà sẹ́yìn. Ìwọ wo TikTok tó máa ń jó sí yẹn ṣó mọ̀ pé ó kọ̀ déédéé suddenly down àwọn ayé wọ́n pa tùgóòtì àwọn ayé wọ́n pa gbó social media wọ́n pa ti TikTok yìí ni so àsìkò ẹ ti dé ni. Bẹ́ẹ̀ ni ò ní ọ̀rọ̀ Jídé tó wo ìṣeré ayé tún ti ń gbọ́ tẹ́lẹ̀ ni ayé tún ń tẹ̀lé náà nìyẹn. Ìyàbí nǹkan kan tí mo sọ. Ní kẹ́ni bó ṣe wà yẹn. Ó tẹ́ ìdúró. Láti jọ́ ìtó ti wà kí anybody gbọ́hùn ẹ̀. Bó ṣe wà yẹn ó fẹsẹ̀ múlẹ̀ níbì kan ni tẹ bá wo dáadáa ó tẹ́ǹdì ni. Ẹ wò bọ̀dá mi mo rí sísìn kan táǹtì yín ká sọ òótọ́ lọ sọ báwo lèèyàn ṣe máa sáré blow bẹ́ẹ̀ yẹn láì ṣe pọ́ tẹ́ǹdì. Súnmọ́ mi. Àbùdá mi kí ni ìyẹn náà. Kí ló ṣẹlẹ̀ àníyàn tẹ́ǹdì kò sí nǹkan sọ láyé yìí tó tẹ́ ẹ lọ́rùn ò gbàgbọ́ rí. Ẹ nà wọn ò fẹ́ accept àníyàn tẹ́ǹdì báwo lèèyàn ṣe máa blow ní within 2 years. Ọ̀rọ̀ yìí méjèèjì ṣe yé mi pé ẹ kọrí síbi kan náà ẹ sùn síbi kan náà ibì kan náà lẹ́jọ́ kọrí sí àyè bẹ́ẹ̀ kọ́ tí àsìkò yẹn bá tó kò sí nǹkan tí ẹ̀dá lè ṣe àsìkò ẹ̀ ti tó náà ni. Sórí àwọn àgbààgbà kan wà tó máa ń sọ pé ìbà àwọn àgbààgbà o jáde kò wọ́n bá ti tó ó ti tó láti blow ni ìbá àjẹ́ wọ́n yí ẹ̀ péré lókù láti lò ní ayé tọ́lọ́ bá sọ pé wọ́n yí èèyàn ló máa fi ṣe lóyún tó máa fi blow ó ti blow náà ni ìbá àjẹ́
one day pé báyìí ló máa fi lórúkọ ó ti lórúkọ ó ti lọ ṣọlá ní tó ń sọ̀rọ̀ Jídé tó ń wò yìí àsìkò ẹ ti dé náà nìyẹn ṣó ti yé ẹ. calm down má bínú Ọlọ́run pé ẹ jókòó nígbà tó fẹ́ máa kẹ́ pásìkò ẹ ti tó. Ọlọ́run wá pè wọ́n jókòó nígbà tó fẹ́ lọ tẹ́ǹdì. tó fẹ́ gbọ́ èmi sọ fún yín pé ó tẹ́ǹdì ni. mo rí fìlà tó wọ inú àwọn tẹ́ǹdì ni ẹ máa jẹ́ lọ bẹ́ẹ̀ kẹ́ máa gbà lọ bẹ́ẹ̀ ó yá wọlé lọ bẹ́ẹ̀ kó lọ ṣe gbóhùn tí ẹ kó ṣe bẹ́ẹ̀. wọ́n tẹ́ǹdì tẹ́lẹ̀ ó tẹ́ǹdì. òkìkí ló fẹ́ ní kó máa rí bẹ́ẹ̀ ipò ló fẹ́ ó máa jẹ́ bẹ́ẹ̀ ọlá ló fẹ́ ó máa rí bẹ́ẹ̀. You dey pity madman, shey you know wetin you do, you no know wetin you do before you turn to madness. You dey follow rich man, shey you know wetin you do, you no know wetin you do, you no know wetin you do before you make am. tó bá di ọ̀la máa láàrin báwo ni Johnson ẹ̀yin guys yìí kò dáa báyìí ilẹ̀ tó gbé wa lọ báyìí. èmi náà lówó lọ́jọ́ kan. ẹ̀gbọ́n ó tún yín tán jàre àbáwá ni kẹ́ ṣàánú ẹ. ẹ má yẹ ká fi ọ̀rọ̀ lẹ sọ̀rọ̀ mo máa lálàá kan sí máa àlá tí mo dẹ̀ láyé ó lágbára díẹ̀ ṣé ni mo rí ẹ̀yin méjèèjì tí ẹ fẹ́ wọ mọ́tò tí mo dẹ̀ rí àwọn òkú ló ń wọnú mọ́tò yẹn tí wọ́n wọnú mọ́tò yẹn ní ẹ̀yin méjì fẹ́ wọnú mọ́tò yẹn ni mo pariwo orúkọ yín ló jẹ́ kẹ́ ẹ dúró tí mo jẹ́ tají nìyẹn. ẹ̀gbọ́n alátẹ́lá yìí ó serious gan o ó ní túmọ̀ most especially nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa lẹ́nujọ́ mẹ́ta yìí ẹ wo ó lágbára gan ni o. serious o bro àmì ìrìn ni wá àmì tó kọ́ mi. Ọlọ́run àwọn méjì la kú àwọn méjì ni. ẹ̀gbọ́n ẹjọ́ má bínú o kí ni nǹkan tẹ́ rò pé a lè ṣe sí ẹ wo èmi ò fẹ́ kú o èmi ni mo sọ mi ò fẹ́ kú o ẹjọ́ tó lọ. wetin dey do you now what's count of that one now o fẹ́ kú báwo ṣé mi fẹ́ kú ni. ẹ wá fẹ́nu ẹ sọ̀rọ̀ náà èmi ò mọ ṣé èmi máa gbẹ́nu ẹ sọ̀rọ̀. àlàyé èmi kò fẹ́ kú mọ́. mo ṣe ń tó máa kú náà méjì. what's count of that one. ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí mo mọ ẹnìkan tí mo rò pé a lè lọ sọ́dọ̀. better. ẹnu yan tí a bá dọ̀dọ̀ nìyẹn a lè ṣàlàyé kí ló ń ṣẹlẹ̀ gangan kí lè túmọ̀ àláyé a lè ṣàlàyé. ẹ̀gbọ́n ẹjọ́ nítorí Ọlọ́run ṣé a lè lọ lẹ́ni ẹ wo èmi ráyè àwọn lè má ra èmi lè mi fẹ́ kó ẹjọ́ nítorí Ọlọ́run ẹ wo mo ní ìyá mo ní bàbá sílé o mo dẹ̀ láwọn àbúrò tí mo ń tọ́jú ẹjọ́ ṣé a lè má lọ sìn ẹjọ́ mi ò fẹ́ kó èmi mo sọ àánú wọn dà abeg ẹ̀gbọ́n. bro it happen now. kí ni gan kí ni problem ẹ ò lè fẹ́ ní ẹ sọ̀rọ̀ ṣùgbọ́n ẹ fọlá gbàfọ̀ ni. èmi náà fẹ́ kún náà. èmi ò mọ wá sọ ni àfihàn ẹ sọ. ṣé kí n máa lọ. ẹ má bínú ẹ gbọ́n. because ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó yẹ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́yìn méjì jọ sọ̀rọ̀ papọ̀ ẹ̀dẹ̀ òun yọra ẹ òun fẹ́ kú ṣé kò ń kú ni. ẹ wo mi sọ bẹ́ẹ̀ ẹ mọ̀ pé life wa wà importance ra wa jura wa lọ ni. ok life tèmi wà important àbí kẹ́mi. Johnson ọmọ tó ṣẹlẹ̀ mo ń lọ síbi kan sìn ni pàdé láàárọ̀ la. ẹ̀gbọ́n why you do like this now let's go this afternoon like this now. ẹ jẹ́ ká lọ báyìí náà ẹjọ́ náà. kí nǹkan kan ṣe yín. wọ́n ní wọn ò ráyè ń sìn. wọ́n ní mi ráyè lẹ́nu òun sọ fún mi pé ká lọ sìn. àbíká fún aláyè lówó ni. wọn sọ fún mi pé àwọn onídòwò ni. tó bá ti di àárọ̀ la máa dé títí 8 o'clock tó bá ti dé yẹn tó bá ti di 8 yẹn pé mi a máa lọ kò sí wàhálà ẹ má wòrí àlùkù lágbára lọ. Johnson later okay. ojú ní í ṣonígbọ̀wọ́ orí gògóńgò ní í ṣonígbọ̀wọ́ ọ̀nà fún àtàǹpàkò ní í ṣológì ní ìka ikú pa gbádá ńlá wó ikú pa gọ̀bìgọ̀bì tẹ̀ ikú pa kọ̀kọ́ omi àgbèjò dànù ikú abara dúdú ọ̀họ́họ́ ìránṣẹ́ Elédùmarè ẹ wò mí ẹ̀yin méjèèjì ó kú o bẹ́ẹ̀ ni òkú lẹ́lẹ́jà àtàyè eku kan ò ní gorí àtẹ ẹ kú. ẹ bá wa ṣe sí ṣé bí èmi ẹ jọ èmi ò fẹ́ kú ẹ bá wa ṣe sí èmi ò lè kú èmi ò fẹ́ kú nǹkan mo sì fẹ́ ṣe láyé pọ̀ ẹ jọ nítorí Ọlọ́run. láàrin ṣé owó kìí ṣá. ní kíni. ó ti dé kí ló ṣẹlẹ̀ gangan wà ló fẹ́ kú ikú jọ lé ní àti ìpapọ̀ ó ló fẹ́ kú
tó já wèrè ní kí gbogbo eléyìí náà ẹ ò lè fẹ́ inú ẹ sọ̀rọ̀ ni sọ́gbẹ́ náà fọlágbá fún mi máa fà ó fún ẹlẹ́sẹ̀ lórí orí ẹ̀ máa dàrú ọkọ lórí burúkú náà ikú léwájú ẹ náà wọ́n lè fẹ́ kú fẹ́nu ẹ sọ̀rọ̀ ó já wèrè ẹ̀gbọ́n ẹ kìlọ̀ fún ọ ó já wèrè ni kí ló kọ́ nígbà tí ẹ. o sì mọ tí o. Láńre Johnson ṣé ọ̀rọ̀ ariwo rẹ̀ tó wà lẹ̀ mo mú yín wá sí ibà yìí ká rí solution sí ọ̀rọ̀ tẹ́ bá wá èdè ájú báyìí ṣé ẹ ló kàn ni. ẹ̀gbọ́n ẹ fún wọn lẹ o ẹ fún wọn lẹ ẹ jẹ́ kó máa argue lọ ẹ máa argue lọ ṣe rí orí argument yẹn òun ni ikú ti máa gbẹ̀mí lẹ́nu yín bẹ́ẹ̀ ni ikú máa pa yín lẹ́ẹ̀méje ẹ lè kúnjọ jímọ̀ kẹ́ ẹ má bèlè dùmarè lé ṣé ẹ gbádùn ṣá ayé yín máa ti bàjẹ́ kẹ́